kì yóò ṣe kókó. Bàbá rántí ọjọ́ àbí nínú ẹ̀yìn adùn. Ọ̀pọ̀ náà jọ bí wa tí wọn ò sí láyé mọ́ o. Oore ọ̀fẹ́ ṣáníwọ́ ni mo bá ẹ dúpẹ́ f'Ẹlẹ́dùmarè pọ́jọ́ ìní tún ṣojú ẹ̀mí rẹ̀. wọ́n ní ìyá dá o fọmọ wa tí sọjọ́ ìbí lóde tòní torí kò dóhun àgbàná fáwọn òbí tó bí i lọ́mọ. ìdí nìyí tí tẹ̀bítàrá fi ń bà á yọ̀. Michael Òkìkíọlá Ayọ̀bámi ó yá tí à ń sáré ìyálé bàbá tó bí ọlọ́mọ ìyẹn Ìrùn Àkókó nípínlẹ̀ Ondo tìbí wọ ọlọ́mọ wá mi róyè ọ̀run àkókò onílẹ̀ òbí ọmọ ológo òrìjọ lóko ọmọ òkúta púpùpù jìgbìjẹrin ọmọ olóró hèhè náà ṣe káàsì mọ́rò dọ́rajẹ lọ́nà ògò ọmọ arúgbìn mùsọ̀lá ọmọ àríyé mùsìnjọ́ni ọmọ asùgbàlẹ́kàn ó sùdìgbàlẹ́kàn torí káwọn bá kákan bàbá òun jẹ ìyẹn onílẹ̀ bàbá tó bí ọlọ́mọ Michael Òkìkíọlá Ayọ̀bámi ìyá tó bí ẹlọ́mọ wọn Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúdàsílẹ̀ fógun ẹnu pani omisilo ni wọ́n fi ń pẹ̀fọ̀n àgàdà ni wọ́n fi ń perin nílé bàbá tó bí wọn lọ́mọ ọmọ iléèpò ìsìn tí yóò bí òrí ọmọ bíbẹ jágádá ọ̀nà ọ̀tìn. Michael Òkìkíọlá Ayọ̀bámi ó ti sọdún yìí wàá sẹ̀mí nínú owó nínú ọlá ẹ̀mí gígùn àlàáfíà wàá gbélé ayé sin rere wàá ṣèjọ́ fún àwọn òbí tó bí ẹ nílé ayé wàá dìge àlọ́yè. ǹjẹ́ lórúkọ àwọn òbí rere tí ń fẹ́ kó dáa fọ́mọ àwọn ló pé ìgbọ̀dún ọdún kan ó ti sọdún yìí wàá sẹ̀mí sí happy birthday to you.